For many years, the Yoruba deity, Eshu, has been unfairly equated to Satan, a grave error introduced in the Yoruba Bible translation by Bishop Àjàyí Crowther during the colonial era. Eshu dáhùn sọ̀rọ̀ nípa èyí kò kí n ṣe Satan. Mr. Àjàyí Crowther tí wọ́n kọ ọ̀rọ̀ yìí wọ́n ṣe mistake gan láti correct fúnra wa ó jẹ́ nǹkan tó hard gan láti ṣe. Ṣùgbọ́n ní ìdílé bí a bá ṣe ṣe according to our education bí kálukú bá ṣe ń lọ tó ń bọ̀ tó ń lọ sí school ìmọ̀ yìí á tún máa kún sí á tún máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé Èṣù kò kí ń ṣe Satan. This mistranslation has caused widespread misconceptions that continue to misrepresent Eshu's true role in Yoruba's spirituality. In Yoruba cosmology, Eshu is neither evil nor malevolent, but a divine enforcer and messenger. According to Baba Elebuibon, a respected cultural advocate and priest from Osun State, Eshu functions in two major dimensions: as a principal enforcer and a judge who seeks fairness and equity, a role the Yoruba honor with the title Onílàjà. Ọbàtálá alámọ̀ tí mọ̀ pín mọ̀rímọ̀rí tí mọ̀ rí ọmọ tuntun. Òun ló dá gbogbo búrè mọ́kànlélógún tí ń bẹ lára wa. Tó bá ti máa mọ̀ rẹ̀, Olódùmarè ni ó wàá fi èémí sí i, nígbà náà ni ó di èèyàn. Iṣẹ́ oníkálùkù tí Olódùmarè gbé fún wọn ni. Eléyìí tí wọ́n fún Èṣù ó ní pé gbogbo ire tá à ń bá ń wá nílé ayé o, ẹni tó fẹ́ lówó, ẹni tó fẹ́ bímọ, ẹni tó fẹ́ kọ́lé, ẹni tó fẹ́ ó láti dáfá. Just as other deities in the Yoruba pantheon have their distinct responsibilities, like Orunmila, the diviner, who governs wisdom and foresight, or Ṣàngó, who commands thunder, and Ọ̀ṣun, fertility, Eshu oversees communication and justice. As a divine messenger, he ensures prayers and sacrifices reach their intended deities and enforces proper spiritual protocols. Tó bá ti dáfá yóò sì ṣe ìrúbọ. Wọ́n lè pé adìẹ ni kó rú o, ẹyẹlé ni kó rú o. Ire kan ń bọ̀ fún ọwọ́ mi lè tó rè yìí, ọ̀ dáfá. Wọ́n sì yàn bọ. Tí ẹ bá yàn bọ, Èṣù ni ó gbé fún. Gbogbo àwọn ajogun ẹ̀mí àìrí tó ń da àwọn èèyàn láàmú. Tí èèyàn bá ń lálàkàlà, yóò lọ rè dáfá. Wọ́n á sì ní kó rúbọ, Èṣù náà wọ́n gbé fún. Tí ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ fá, ẹ rí i pé Èṣù ó máa ń ṣe onílàjà láàrin ẹni tó bá ti rúbọ àtẹni tí ò rú. According to Baba Elebuibon, Eshu acts like a custom officer. He ensures that everyone and anyone seeking blessings or favors from Eledumare adheres to the appropriate processes through Ifa. Without following these rituals, Eshu blocks access, not out of malice, but out of principle. This strictness often leads to him being misunderstood as evil. Ìdí tí Èṣù fi di aláìgbọràn lójú àwọn èèyàn àbí lọ́kàn àwọn èèyàn ni pé ẹni tó bá ti kọ̀ tí ò rú ẹbọ, Èṣù ò ní gbà pé nígbà tó ò rú ẹbọ wá fẹ́ gba nǹkan tí àwọn retí lọ́wọ́ Olódùmarè kò ní ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń rí i pé tí wọ́n bá dáfá fún yàn, tí wọ́n bá ní ẹbọ tí ó rú ní tó bá sì ti rú, tí Èṣù bá ti rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ẹ̀mí àìrí, àwọn ajogun tó fẹ́ dà wá láàmú yóò wà fún wọn ní bó ṣe eku ni o, bó ṣe ẹja ni o, bó ṣe òbúkọ ni o. Tí ó bá jẹ gbogbo nǹkan wọ̀nyí tán tó ní òun fẹ́ lọ rèé da onítọ̀hún láàmú, Èṣù sọ fún un tó fẹ́ lọ ṣe, ẹni tó fẹ́ lọ bá òun ló gbé gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀. Ikú kì í sì jẹun ẹni kó pa ni.
wọ́n ní baálé a bí èṣù lóde, èyí tí ò bá ní èṣù lóde abọ̀rìn èṣù lọ́rùn. Ní gbogbo agboolé nílẹ̀ Yorùbá lápá òsì àbáwọlé wọ́n máa ń rí èṣù síbẹ̀. On the 24th of December 2024, history was made as the first nationwide Eshu is not Satan rally took place, uniting devotees across Nigeria and in the diaspora. Ẹ̀yin náà la fi ṣáájú o, ìṣe yín, ìṣe irúnmọlẹ̀, ìṣe àwọn bàbá wa náà la wá dáwọ́lé lénìí o, kí ìṣe ilẹ̀ Yorùbá kó má bàa parun, kí ìṣe ìlànà ti ẹ̀yin Olódùmarè tó jẹ́ ìlànà òtítọ́, ìlànà mímọ́ kó má bàa ṣe parun náà ni o. Ìpolongo tá a wá ṣe lónìí, ìtọ́sọ́nà tá a dáwọ́lé, ìdánilẹ́kọ̀ọ́ yìí náà kó má hun ẹnìkọ̀ọ̀kan wá báyìí. Participants marched in solidarity, adorned in branded shirts with bold messages such as, "I am a traditionalist and I believe in Eshu. Eshu is not Satan," and many more, carrying the hashtag Eshu is not Satan. Àwa àgbáríjọ ọ̀dọ́ oníṣẹ̀ṣe akóra wa jáde láti ṣe ìwọ́de láti fi hàn aráàlú pé Èṣù wa o kì í ṣe Sátánì. Òun là ń ṣe àyájọ́ rẹ̀ ní ìlú Òṣogbo fún ìgbà àkọ́kọ́, statewide rally for Eshu. The movement sought to correct centuries of misinformation about Eshu and to celebrate his role as a justice seeker and advocate of fairness. Ìkan nínú àwọn òrìṣà wa nílẹ̀ Yorùbá tó ṣe kókó tó ṣe pàtàkì ni Èṣù jẹ́. Èṣù kì í bàlú jẹ́, Èṣù kì í bà nǹkan jẹ́, Èṣù ló ń ṣọ́ ìlú, Èṣù ló ń jẹ́ kí ọrọ̀ ajé pọ̀ nílùú, Èṣù ló ń jẹ́ kí ìlú ó kún. The work was not limited to Eshu devotees. It brought together devotees of other Òrìṣà, including Ṣàngó, Ọbàtálá, Ifá, and all others standing in solidarity. Kì í ṣe devotee Èṣù nìkan ló jáde lónìí, gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀, gbogbo oníṣẹ̀ṣe ní Ọ̀ṣun state, gbogbo wa la jáde níbí lónìí. Nínú wa ológun wà ń bẹ̀, onífá wà ń bẹ̀, oníṣàngó wà ń bẹ̀, oníyeganjá wà ń bẹ̀, gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ àparípọ̀ ló sì síbẹ̀ tá a wà ní ọbẹ̀ umbrella traso. Àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tẹ́ nígbàgbọ́ pé Èṣù èṣe Sátánì wọ́n jáde, àwọn Christian tẹ́ nígbàgbọ́ pé Èṣù kìí ṣe Sátánì wọ́n jáde. So kì í ṣe tẹ́ ẹ bá wo gbogbo àwọn tá a jáde lẹ́nu yìí, we are more than 1,000. The movement extended beyond Nigeria to places like Brazil, where Eshu's legacy remains strong through the African diaspora. Bá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń ṣe lọ́wọ́ ní ìlú ní Ìbàdàn lọ́yọ̀ state, ní gbogbo ìlú tó wà lọ́yọ̀ state náà ti ń ṣe, Lagos state ń ṣe, gbogbo ìlú tó wà ní Nàìjíríà náà ti ń ṣe, wọ́n dẹ̀ ń ṣe ní òkè òkun náà. Ó dà ní bí ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn, ìwọ́de tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lónìí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Brazil, eléyìí tó jẹ́ pé ìwọ́de yìí àwọn èèyàn tó jáde wọ́n lé ní 2 million èèyàn. Many devotees were more than happy to share their motivation to come out for the work and share their thoughts on the general misconception about Eshu. Orúkọ mi ni Ìyánífà Ifábọ̀wálé Òṣìṣẹ́ Ìtàn. Àwọn èèyàn mọ̀ mí sí nínú ọlá obìnrin Òrìṣà. Gbogbo àwọn èèyàn believe pé tó máa ní àwọn ṣe nǹkan báyìí, Èṣù ló ṣe. Èṣù kan ló ní kó pọ́pọ́ ẹ̀ poison. Èṣù kan ló ní kó pọ́pọ́ ẹ̀, Èṣù kan ló ní kó lọ yàn àlè pẹ̀lẹ́ lómi tó sọ pé ní iṣẹ́ Èṣù ní kíyàwó dárí jẹ. Gbogbo àwọn nǹkan yìí ni wọ́n fi parọ́ mọ́ Èṣù tí wọ́n ń lọ́mọ ní ẹ̀sẹ̀ láti máa sọ pé má bínú, iṣẹ́ Èṣù ni, Èṣù kan ló ní òpàyàn, Èṣù kì í fìyàn sóògùn owó. Èṣù kì í ṣe Sátánì, ìtumọ̀ Sátánì àti tá à ń pè lóṣù nǹkan méjì tí ò jọra wọn ni. Ohun yìí la fi ránṣẹ́ fún àwọn tí ó mọ̀ láti mọ̀. Ìwọ́de tá à ń ṣe lónìí ni. Èṣù ò kí ń ṣe oníjàmbá, Èṣù ò kí ń bá ayé wa jẹ́, ó ń tún ayé wa ṣe ni. Èṣù dẹ̀ lórúkọ míì, Èṣù not a Satan, Èṣù ni Èṣù ń jẹ́. Many shared that Eshu is not evil, but a deity
who seeks equity and fairness. Others talked about how disheartening it is to see how evildoers blame Èṣù for their wrongdoings. Ẹlùyàn pa, ẹgbórí olórí, ẹbáyé èèyàn jẹ́, ẹ wá ní ṣe Èṣù ni, Èṣù ti wá kọ́ o. Ní táwa fight fún nírú ọjọ́ òní rè. This walk, held in December, was about reclaiming Èṣù's name and spreading the truth. Èṣù is not Satan movement was not the first walk or rally done, but an ongoing effort to educate the public. Ìwọ́de yìí ti bẹ̀rẹ̀, kì í ṣe òní kí wọ́n ṣàní ó ti pẹ́, kò dẹ̀ kì í ṣe ibà nìkan, káàkiri àgbáyé. Devotees are taking their messages to school and community gatherings to sensitize the people to the true nature of Èṣù. During the final charge by Baba Elebuibon, after the walk, he reminded participants to take pride in their spiritual identity and cultural practices even when misunderstood by others. Tí ẹ bá pè yín lẹ́lẹ́bọ, kì í ṣe èébú, ẹlẹ́bọ ni wá, olórìṣà ni wá. He charged them
to never feel ashamed to be called an Òrìṣà devotee or Elebuibon. These, he said, are honorable titles in the Yoruba culture. The term Òrìṣà is akin to how Muslims revere Prophet Muhammad or Christians revere Jesus. Ẹni tó bá gba Muhammadu gbọ́, olórìṣà ni. Ẹni tó bá gba Jésù gbọ́, olórìṣà ni. Torí pé èèyàn ní ń dòrìṣà. Ẹni tó gbọ́n ni wọ́n ń bọ, èèyàn ní ń dòrìṣà. Ẹbọ represents pure, sacred rituals that connect us to our deities and to Eledumare. As Baba Elebuibon emphasized, that Eshu is not Satan, but a divine entity advocating for justice, fairness, and spiritual order. Pé Èṣù máa ń gbèjà èèyàn ni, Èṣù kò fẹ́ kí wọ́n yànyàn jẹ, ìtumọ̀ tí a ní fún Èṣù nìyí. The Eshu is not Satan movement will continue to grow until the misconceptions are fully dispelled. Through chants, songs, and education, Iṣẹ́ tá a bá ń ṣe, orin tá a bá ń kọ, ewì tá a bá ń ké, ìwé tá a bá ń kọ, ká máa jẹ́ kó hàn níbẹ̀ ìtumọ̀ tí Èṣù ní, pé Èṣù oníbodè ni, ọlá ìlú, onílé ọlá, ó bẹ́lẹ́kún sunkún, ó sùn ju ẹlẹ́kún lọ. devotees will continue to reclaim Eshu's name and identity with pride. This rally was not just another walk. It was and is a cultural revival and a call to honor Yoruba's spirituality and protect its rich, profound legacy. Ta ló yẹ ká kọ́kọ́ kí? Èṣù ló yẹ ká kọ́kọ́ kí. Onílé orí ìdá ọ̀dàrà. Ará mi, Èṣù ló yẹ ká kọ́kọ́ kí. Ooo Èṣù.